Ogochi wa tẹ́lẹ̀ lọ. Sọlọ́láhùn aléhùn ọ̀sọ́lẹ̀. Ọ̀nà ebi tí mo kọjú sí ẹni tásà láàájú ẹ̀ bá lọ sókè dáadáa, ọ̀nà àdúrà rẹ̀ ó gbàjù. Sọlọ́láhùn aléhùn ọ̀sọ́lẹ̀. Mo kí ìkàlẹ̀ gbogbo ọ̀gá, owó ẹ̀yìn ọ̀gá wa ti ń bẹ́ ń kalẹ̀. Àmọ́ ẹ̀yìn àgbàlagbà lẹ ní àáyá, a máa lágbà nídìí ìbò. Bàbá wa Mawlana Al-Khalifatul Aam. Ó yẹ kó pariwo jù báyìí lọ. Wàláì, a ní nǹkan bí ìta kójú ló jẹ̀yìn lọ. Bẹ́ẹ̀ bá ń jẹ́ ọmọ kí o bàbá wa kọ́ sílẹ̀, Abuja àǹfààní wa àbí Mòrídì wọn. Ó bá gbó kọyí tí ò mọ ní tó ẹ kó wí, ó jẹ̀kú mọ́yán ni. Ẹ̀dàpọ̀ ẹja farabalẹ̀ wí, wọ́n lo máìkì mọ́. Bàbá wa àgbà kọ́ sílẹ̀. Ọlọ́run jẹ́ kí a rí bàbá pẹ́. Nígbà tí mo déjòkó lẹ́ẹ̀kan, ẹ̀yin ni mo bá ẹ̀ǹgbọ́n bí n bá yín. Mo sọ̀rọ̀ kan rí. Mo rò pé bàbá wa ṣé kàádé ń bẹ ń jòkó jọ́nà lọ́hùn. Ṣé àlùfáà wa sòróró ṣe yìí? Wọ́n ń kó mọ. Wọ́n á kí bàbá. Àwọn èèyàn challenge mi o. Lórí ọ̀rọ̀ mo wá rí pé ní challenge mi yẹn lákàyè rẹ̀ kún tó. Bí lákàyè bá kún tó, ọ̀rọ̀ yẹn ò ní challenge. Wàláhì làdé. Mo ní bẹ́ẹ̀ a bá pàdé táyé pẹ̀lú Kayinde. Ó á ní táyé kò ní da fún bàbá rẹ̀, Kayinde ń bá ọ wí. Tí Kayinde bá ń là káyọ̀ ó yẹ kó mọ̀ kó náà ní ń bá wí. Àbí bẹ́ẹ̀ kọ́ ni. Bá a bá ti kí bàbá Khalifatul Aam, wàláhì gbogbo ilé la ti kí. Ìsọ̀rọ̀ mi ń bì yí. Wàláì kì í sọ̀rọ̀ èèyàn, èyí sì fẹ́. Torí pé àlùfáà wa tá a fẹ́ jẹ́ àlùbáríkà wọn ni wọ́n wá ń kalẹ̀. Wọ́n sì ní bó tilẹ̀ wù kọ́rẹ́ ẹ̀yàwó múra tó. Bọ́ agbájá rẹ̀ bá ti fẹ́ pọ̀ jù, a máa sọ fún ọ pé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ìyàwó ló lè mí. Bàbá wa aláàfin mà. Ẹyin lẹ lè ní. Wọ́n pè mí náà láàyè yìí wá ṣe wá àṣírí, àmọ́ mo pẹ́ kí n tó dé. Pípẹ́ yẹn mi ò fi ṣe fún àríwá láì máa dùn mí dì sí. Ẹ máa dùn mí gan. Bàbá wa Khalifatul Aam, èyí tí kú lọ́dọ̀ yín ẹ̀yìn ni mo fẹ́ kí. Ẹ máa dá wa lọ́rùn púpọ̀ ọlọ́run jẹ́ ara yín pẹ́. Nígbà tí mo déjòkòó tí mo rí pé bàbá ò wá mo ní. Èmi mi wá sọ yín pé kò lè rẹ bàbá. Bàbá ń bọ̀ wá. Bí n ṣe wá ń ro tí ń ro tí ń ro náà lẹ padà wá yọ. Tọ̀. Wáyé pé kíkí yín náà ni mo bá rí yín kí tí mo sì ju máìkì ilẹ̀ ó tó. Torí bọ́lọ̀ ti ṣe yìí, wà láà ó tọ́pẹ́. Àfáà kan náà ọ̀rọ̀ tiẹ̀ ó ní Khalifatun Daba Lámuyẹsẹ̀ Alibihi Ahadun Khalifatun Jahalam. Ya afẹ́lẹ́bẹ̀hí ahadu. Khalifa tó gábà. Bí Khalifa mi ò bá sí ilé wọn kì í béèrè ẹ̀. Khalifa tó gábà lámúyẹ́ sí alibi ahadu. Wọ́n kì í béèrè ẹ̀. Tóun náà bá tó fẹ́ẹ́ ṣe fáàríkà pé ń sílé ẹ̀ sì béèrè mi. Ó sọ fún wọn wípé pàtó wà lékè owó lò fún. Khalifa tó jà lámúyẹ́. Tó bẹ̀rẹ̀ náà ni ẹ máa fọ́ olórí. Bàbá Ọlọ́run máa jẹ àwọ ayé ti láéláé. Lẹ́nu ẹ̀yìn àgbàlagbà, wọ́n ní òkúta àná bí àná náà ni. Ọba tó ní ó máa rí bẹ́ẹ̀. Pẹ̀lú àyè tẹ ẹwà, Ọlọ́run máa jẹ ọba jẹ láéláé. Mo fi ti kí bàbá wa ṣe kàádì, Ọlọ́run jẹ́ àárín bàbá pẹ́. Mo kí bàbá wa àgbà. Tí wọ́n wá pẹ̀lú bàbá ṣe kàádì. Bàbá olóńlé. Bẹ́ẹ̀ ti dákọ̀ ẹ̀ inú mi sì dùn.
Ola njari baba pe. Ola ntagbaje kodo po. Allahu akbar. Ola mira genera. Oni yawa ami. Baba ni yawa mira genera. Ola yen la pa jayin kodo ko. Baba won ni wa bi gugu wa. Allahu akbar. Yawa mira genera. Oni ki sey da o se pele pele. Oluwa ma pa la bi. Se ka jade da ko. Ejade emi se ni ti ma ba si ko je ojun ti mi baba wa lo egun mo soro nsin ma ba la bi en ti ma na ka to da solo ba na sa fa wa lo lo mi ji o ma ba la bi ire ku ni le to fe ba wa se ma ba la bi ma ba la bi ire ku Oluwa ma pa la bi mo fe ki kini yo to le ju bayi re dakun ma pa la bi ire ku ni le e ma we be e so pe ire po ni le to fe ba wa se Oluwa ma pa la bi ma pa la bi ire po ni le to fe ba wa Wala, o kamise balen.
Allahu lakad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma